like to see the children running away. We like to see them die. Oni mo konibode ko mo silekun oju orun ani ojumo oni mo konibode ko mo silekun oju orun gberegede oye la loni oye owo oye yi oye alafia ni ko la fun gbogbo wa pata loni porogodo akojumo nibi kibi ta ti lanfani lati wo ile ise tungba nibi kibi ta ti ngba tungba 100.9 fm mo ki wa ni teso mo ki wa ni tologun mo ki omode mo ki agba mo kokunrin mo makobirin e ka aro sa e ka aro ma e ka aro eyin ore gbogbo bi ojumo re ti mo wa loni mo tin ki wa pe aku ojumo oni lojo keji ninu osu keji la e ka aro lori eto wa eto yin eto ladugbo mi ina ni to sele yi aku mura odun aku popo sisin bo se le da ta n ba kaakiri akiwa e ka aro loruko alase ati gbogbo awon oludari ile ise tun gba mo fin ki wa wi pe ojumo re ko bi gbogbo apata odo da bi o Hey, kini ti sele ladugbo yin ki bawo loju ojo se ri weli weli laaro yi ni feli feli in la wa mo ajimuna ti wa ta mona ti wa ta nbo awon opopona to je pe kudie kudie re to kudie ka to awon bi ti owo je rin ijoba o ti to gbogbo e na la menuba to je pe gbogbo apata la file janfani ati awon ibi to je pe won ti se kalu won logo enu awon atejise bi melo kan in lo te awa lowo gere ta wa ba ti kuro lori eto ta lanfani lati jade abi ka sere kaakiri ka lo se iwadi lotun losi agbodo rinrin ajo leyi to ni apere awon bi ta rinrin ajo de ngele je mo pe a lo soju ore oju ore lona agbado kolowa oju ore lohun ni sango ota oju ona yi o ku die owo ijoba owo irin ijoba o ti to be dakun tori olohun won tin se sugbon ojo ona yi ko mo lo buru ko mo wule buru inu ogbele nla wa yi ni oju ore ni ota lohun e dakun dabo tori olohun e ba ni wa nkan se eyin ti oro ba kan e ba ni wa nkan se bakan na hun o ni salai mo menuba eyin te n sise lowo lona oke gbegun e dakun dabo tori olohun e je ki ise yi e je ko tun boro mu ara gbayagi e ba ni jara mo ki ise yi ko tun bo le te siwaju tori olohun ni iyen na ni apala be e ri pe awon ja won si laaro yi nbi ona ti won se tan ni ka won moto o ma gba awon to ba nbo lati first gate ma lo si sabo e ri pe ibe yen moto eyo kan lo gba sugba won trailer bi meji won fe rariwo won ni ni suru lati pe kikan kokko lo kikejo to le tele won si la egbe kan lati le wi pe ka won ti won ba nbo lati sabo ka lo re gba kan fi ja first gate lati ma lo sona sagam road lohun sugbon on kaluku won fe ri ona to jagere laisi mo wi pe ikanju to n pele ogbogba ni ma tumo si n o ni so ju ba nlo eyin ti oro ba kan abi eyin agbofunra abi eyin te n se titi e ba ni wa nkan se si ona ti be yen lapa ti be bi yen se ri niyan o ko mo ti senge menge laaro yi bi asawon aburo mi dere ki lo de to ka gbe nu ba otutu lo mo ni abi ara nkan ki lo de bawo lo esele lodo titi yin karounwi le mi je akindele loruko baba mi elimoje ni mi ara re sa paja fun won lawoje ela mokun gbodo je yega atokun eto ladugbo mi amoju eto ina ni ayoba mi akirin ade jigbo won omo ti e ti ri oba oni koko lara o ta le koko nigba yin gbokun waye lori te olojo on ti e lojo ti e egbo gbogbo awa ti a je olugbe gberigbe e ri mo pe mo ma tenu mo ni gbogbo igba agura gberigbe nigba temi o koja lana mo ri pe won ti n koye epe sibe mo wa bere mo salami mo ni edakun se ijoba ipinle eko won ti so fun wa wi pe won ti approve sugbon n ti je koye mi ni wi pe chairman local government honorable wasiu adewale awon ni won ni ki won se won ba ti ipa won ka ti won wa fi ran councilor to je representative won councilor olohun honorable ohun na o awon ni won wa nbe o oladimeji councilor oladimeji ni won jo kasokoto soke
pẹlu awon ara adugbo yi ti won koye pe si ti won fi nda honorable wasiu adupe lowo yin o adesina adupe lowo yin ni ti won wa ni ere aji won wa ni woji ti won wa ni woji adupe o adupe pe okun edakun eyin ele eyin joba abi awon ti oro yi ba kan ni gberi gbe lati ewu owa ni bi ile epo kan tan pe nfomo yen won ti gban omi be sugbon ngba ta won moto omo gbe nse ni won gbe ero lati gberi gbe lo si garage 1000 naira ha ke la gbe ke la ju tele tele won le so pe 200 naira bi 150 ngba ta ba de korodu bi ago meje lale abi bi ago mefa ti won ti bi sebo won ni 1000 naira bi 1002 edakun tori olohun adupe lowo yin o honorable wasiu adesina adupe o ati councilor oladimeji adupe o adupe pe okun tori eleyi ti e se awon ni won je representative ti won je councilor ti won lo ba ni se oladimeji osikoya honorable adupe o bi eleyi se je niyan kini to sele ladugbo yin bawo ladugbo ti se ri oba ija olu ti mo ma tenu ma lati bi bus stop elepe nbi lo si sale ta ba wa de bi second transformer lohun awon ara adugbo yi awon to ko letter won ni won ti atejise wi pe edakun dabo nbi ona kan bembe to lo si ona re meta ni won pe nbi second transformer yen won ni kini nkan te le ba wa se si councilor to wa nibe edakun tori olohun igbogbo local government na bayeku sorry bayeku local government igbogbo bayeku igbogbo bayeku mcda edakun tori e ma binu scda awon ni won wa ni agbegbe yen won ni ke edakun dabo ni bi oju ona yi lati oba ija olu te awon lokada ma nduro si atawon maruwa ta npariwo won ni lo sisale gbon te ba ti wa de ibi oju ona to lo sona ore meta orin lo lo wa lafia a koja ona kan ta le gbajele baba suro logbe baba suwe ehn bi ona pe ko ti e da rara oburu jai awon landlord association ni won se bi gada ti won le fi koja lo sona oko pa bi tan lo sona igbe won ni ke edakun dabo boya grader ni o edakun ke wa fi ran wa ke fi ran awon lowo ni oju ona yi iyun na baun abi bi atawon obade won ni iyun baun abi wo de ni wọ́n ní yóò bá ya délé tó bá sì dé ti yán mọ̀ lágbára bàbá tún wá tọ́ sà mo mẹ́nuba ọ̀rọ̀ kan ní àná níbi ìta olúwo ń bí wọ́n ti bá wa la títì yẹn tá a lè fi gbajà títì ta bá ń bọ̀ látọ̀nà ajégúnlẹ̀ ìta olúwo bus stop ǹjẹ́ lẹ jẹ́mọ̀ yìí pé wọ́n kó àwọn òkìtì ọ̀gán kan èyí ò ní pé wọ́n kó àwọn yẹ̀pẹ̀ tí wọ́n kó sójú ọ̀nà kó tó àwọn tí wọ́n ń da omi sí títì omi máa ń rogún níbẹ̀ ṣùgbọ́n òjò ti wáwọ́ dúró o yẹpẹ to wa lowo tun lowo si yi e se je edakun dabo e se ba ni fi grade ona yi ko le ga soke awon olokada ti maruwa ti won wa nduro segbe titi eyin agbofinro e ba ni mu won segbe kan abeyin to je chairman won te just adari won e ba ni pe ki won ma duro si egbe kan awon kan duro lowo tun lowo si ti moto ba fe jade a o ni ri damu odun lo wa nta yi ke o ki moto ko ma lo te okada mole ba ba si ti te ta ko lo enikan won ni so pa won la won je bi ija ni won o mu pale a ni ri laburu o ta ba tun wa de ogijo bi mo ti menu ba nje le je mo pe won si tun wa nbe won ti kuro awon ti won sise ni ona ijebu ode mo tun tara sasa mo de be itokin road lo si jebu ode eku se o honorable wa oga ati gbogbo awon ti won wa nipa ona yi gbogbo yi pata ni mo ki ti an moju ja oju ona yi won ti gbianju gan sugbon e tubo ba wa jara mo bomba moto jabole mo bomba moto jabole mo ati dupe lodo olohun ati dupe gbogbo yi pata na ni eyin te wa lenu se ijoba ti e ba ni se te je honorable e sase yori eyin no kere ko dele o lati oba mi idmori to bi o se je nle leyi lawon atejise to wa lowo mi sugbon awon bi to ba ti kude ba kude ka to si e ba ni se atunse re ma wa si oju opo sile bawo lojo bawo ni adugbo ti n se ri bawo ladugbo ton se ri bo ba se ri ladugbo ti yin e ja gbo
Karounwi le mi nje lekan si loruko alase ati ile ise tugba mo fi kin pe e kaaro FC Bami ohun ni olowo botini Sadiq on lo je ka e ma wo mi kete kete ni le bayi 081 13051009 tabi 08056131009 ni ojo opo ta jo fi bara wa soro bo ba se je ladugbo yin ni ke je ka so ladugbo mi o baje ti oruko mi ni abati lati ewo loja suku ni a ti wa je ni o dira la ona suku se ewo loja yen Baba, Ladugbo mi ele ise nu gongo o hello Ladugbo mi o baje ti ko ma ni baje fun wa ta lo npe wa mbole tin pe oruko mi ni jide omo awori lati ke gode ni na ni se a n gboro yin sa se nkan ti adugbo ti wa sa ona ni o koja a dupe lowo olowo ra o n gbiyanju ti gbogbo awa ta wa ni araro mojo da yoju fun wa awara ni no den yoju ba ro wa councilor a ro wa ni body lati ko wa ka jo ka ran ti wa airon ko ko lo se gbogbo ati ko ji eyan la wa na elekeji be ni pa awon chairman awon lokada lori ta chairman yen ko ba ma re ari awon mola lokada ya na oju ba to wa kada tan ba ti gero bo ari lo ji ti na ma gero ki ko ma block ona ona wa elekeji ṣùgbọ́n bá bá ti láàrin ìjẹ kò ní ti sọ́pọ̀ ní mọ́tò tó fẹ́ wọlé kò ní ti sọ́pọ̀ ní mọ́tò tó fẹ́ jáde ṣùgbọ́n ò ní jóná o. Ẹ ṣeun bí ó ti jẹ́ ńlẹ gbọ́ yìí àwọn tí ọ̀rọ̀ bá kan wọ́n mọ wọ́n wà á ṣe àtúnṣe àwọn náà ń gbọ́ bẹ́ẹ̀ ti ń sọ yìí ládùúgbò mi ó bàjẹ́ sí sà ní bàjẹ́ fún wa sà ẹ káàárọ̀ sà orúkọ tèmi ni ọ̀gbẹ́ni ajísafẹ́ láti ìlú ìbàfọ̀ láti ìlú ìbàfọ̀ ajísafẹ́ ẹ káàárọ̀ sà ẹ káàárọ̀ sà ẹ jọ ẹ bá bẹ àwọn ìjọba wa ọ̀nà wa ọ̀dà ọ̀pọ̀ tèmi dírírun tó kọjá sínú ìlú ìbàfọ̀ tó kọjá ní àlà inú ìbàfọ̀ lọ kò sì kò dá rárá kò tí ẹ ní o ti di abandon road wọ́n sànú wa o wọ́n sànú wa o àwọn èèyàn pọ̀ sí ọ̀dà nǹkan bí o wọ́n sànú wa o. Bó ti jẹ́ náà lẹ́gbọ́ yìí àwọn tí ọ̀rọ̀ kan àwọn náà ti ń gbọ́ bẹ́ẹ̀ ti ń sọ yìí gbogbo àwọn ọ̀nà kùdẹ̀kudẹ ibi tí kùdẹ̀kudẹ rẹ̀ kù sí káàtó wọn ti ń gbọ́ bẹ́ẹ̀ ti ń sọ yìí ẹyẹ ọ̀dà ẹjẹ́ kí n tún gba eléyìí ládùúgbò mi ó bàjẹ́ sí kò ní bàjẹ́ fún wa sà. Àwọn òjòkè ló sọ̀rọ̀ láti ilẹ̀ ajé èèyàn gbẹ̀ kò dé. Kí lẹ forúkọ yín sà. Àwòjòkè ló sọ̀rọ̀ láti ilẹ̀ ajé àwòjòkè tí ò mọ̀ para alẹ̀ ń wò wọ́n tọ́jọ́ mẹ́ta. Bàbá mi ní kò sá ṣègbé ẹ̀ṣẹ̀ pamọ́ lówó àwọn ọmọ yóò lè ha kò gbọ́n lè bàjẹ́ o. Àmì lórí báyìí. Tipa kan wọ́n há sílẹ̀ kó jọkọ tẹ̀ ṣàánú àpótẹ̀ jẹ́ gírèjì gírèjì lásán kó bá wa ṣe ẹ bá akọ́nà rẹ̀ fún bàtò kó jọkọ ṣàánú wa lọ́nà ìwọ̀n rántí wa lọ́nà yìí dára rárá ni ọlọ́run kó ṣàánú wa o kó ṣàánú wa o. Bẹ́ẹ̀ tí ń sọ yìí làwọn tí ọ̀rọ̀ yìí kàn ni wọ́n kúkú ń gbọ́ tí wàá ni pé láti máa lo agogo ẹnu láti lè máa palantia pé tó ibi tó kù díẹ̀ sí káàtó ń lé léyìí o ta ló wà lórí ìlà yìí ọ̀dà ẹ jẹ́ kí n ṣe báyìí náà ẹ jẹ́ kí n dátọ́ mi tí n bá padà dé á tún wá máa mú àwọn ìpè màá sì láǹfààní àti gba ìpè mọ̀ ń bọ̀ náà ẹ jẹ́ n dátọ́ mi. Ló korúkọ.
oro yi ba ka won loju ona yo ku die ka to won lo ku die ka to eyin onise mona mona e dakun tori olohun won ni ka tubo je ba wa jara mose be ti mu owo te je pa won ara ilu won ti pariwo pariwo ti won si nse oju ona gberigbe agura gberigbe a n pariwo re a tun tenu mo ojo ti gbawo duro ki le ba wa se sugbon gba temi o mo lo sibe mori wi pe won ti koye epe sibe ye epe ti won wa ko mo wa n bere lowo awon to wa nilu won ni eja dupe lowo awon eyan o pe chairman local government igbogbo bayeku ti won je oruko won ni wasiu adesina awon ni ayodeji pe awon ni won sise yi ti won wa ran representative eto je agura iponmi wodi ti won ran ti won lati da yepe wipe kun wa kuku feel ona yi ko to ni pe ijoba ipinle eko gangan won wa ba wa se honorable oladimeji osukoya ehe ti won wa ran won won ti bere se lori e bayi ti won tin se lowo ba ti soro en ba debe e ri mo pe won ti wa nbe ehe oruko mi wa sa poja ta lo soro yi oruko mi ni wa si wa poja la to ponu lati bo lati oponu alu video tun wa pe adugbo yen network yen ori bakan o lati bo ni o baje ti obirin akoko si won kokoko gba lele o ko ni mi ti ta ti o ni ti pu lati animoso e kaaro ma yes sir e jo ta oro ti ma so yen ti jo so ati wowo lati bo so ru o si baje o je ma se yelese o ma fa accident ojo yen o tun ti wa baje si o ti wa si koto se ri se kekere ti sugbon kan to ti accident ko ja ko jo ko wa ba wa se ri se kekere ni kan to ja sile o ja ko jo ko wa ba wa se oro temi fe ti oju bayi lo an ba yi bo awon ti oro yi kan be ti so yi be na ni won ti n gbo won ma lati wa ojutu si iseju mo lafada ati gba pe kan si e seun eh won ni mo la nfa ni ati gba pe kan si ladugbo mi ayo e karo ta lo soro mo le tin pe wa oruko ti mi ni ade kanso lati ta olu sa e karo sa hello sa e karo sa hello ladugbo mi ko to bo je ti baba oruko ti mi ni ade kanso lati ta olu e karo sa ladugbo ti e menu se ti ba e ni na fe so ti beri o ye ti be yen ko ni kota ko jo ni tori olohun ko ba wa fi ibi ye pe be so yen ko ba wa da bi ko ba ri ti ko de jo kota ti e fu wa ti di odo awon me ya te ti di odo ya so le ni wa ti so to awon ko awon mi to ba po lati ti oke na wa ni se ki ni wa ni so wa ti odo ba bere pelu bi be se ri o ni wa pa ara awon moto jo lo ka da ni won ile pa ti je e yen be mo de ti dupe lowo awon ara ti ko mi to ja ti ko mi gogo ti mo pe pa so lo re ni bi ti mo wa lo so won ti fa ti won awa se awon akawa na wa lowo na se ni pe ti awa na a so ti se ni pa so lo re ni de ba ti po wa na ni de won fa ti o ka da moto won ri ko ja lo to ko jo ko na wa lo pelu bridge ta awa na ti lowo se to ko jo ni tori olohun de ti bo ni baje e je kemi o ma se bayi gbogbo awa ti e ba wa so fun awon arab ti won wa nibi tungba bus stop e ba wa se oju ona yi to je pe kan ba ni gbe pepe lele fun oju ona yi nibi tungba yen a bi won se nse ona yi bo kan je ki kan tete ba wa se tori awon eniyan
ti won fi wa ya si ile ise tugba nbi adupe lowo gbogbo eyin te ti pe wa pata adupe lowo alara adupe lowo ajoro adupe lowo ogorogun olula ilula adupe lowo gbogbo yin pata porogodo loruko alasa ati oludari ile ise tugba baba dada ojo ni tin e ni subudanu oke bayi lowo afun ni gbe oke oke na le mo lo amoju eto yi na la yoba mi akirin ade karounwi le mi nje akindele n lo ko baba mi mc abami sorry ah babi mc babi o ne lo lowo button mi laaro yi sodiq omo adebolu abi akinbolu ademolu akinbolu omo akinbolu oun lo je ke ma wo mi loni kete kete ti ka kiri gbogbo agba nla aye te fi e ba ri lo wa tun te nkan kan mi emi lo ngbe sa fe fe bayi leyin e boya mo ma ri di jori ti o ti rowo mu ni lo gbe sa fe fe ah titi digba ta tun jo pade te ba fe pe mi e wa gbo e je ki n se ikilo yin ta ba fi afani sile ipe ke pe wa leyin eto ta ba seto tan te ba ni number wa lowo e mo pe wa ke mo sawada ti o ye ke se e mo pe wa ke mo so pe ta lo tun soro e mo pe wa ke mo so pe akan ni ka kiyin ni e pe wa si ipolowo oja e pe wa pe nkan bayi lo nsele mo bo nbe fun ikede abi ipolowo abi nkan kan nsele ladugbo yin ka wa to lagbede meje aye atorun awo da yin lohun e mo ma pe wa ikan pe nse ni npo fo lori fonu won tori won tese ma ju number won yen ma ju sita lori eto le duniyan eyin ara ilu e ba ni pe won to ba to akoko teni yen ba ti tun le peru pe be ikan na tun wa to na tun ma pe a kan ma pe sere a ma pe sere po mo yan ta ni o mo yan 08023061948 08023061948 ina ni ero ibanisoro te pe wa si te ba ri nkan kan to je won abami ladugbo yen mo kiyin le kan si karounwi le mi nje akindele n lo ko baba mi erimoje ni mi ara aresa apaja fun won lawo je e la mokun n gbodo je yega ah titi digba te tun ma pade awon akin egbe mi buwa emu buwa oguro la mo ri a ni ri buwa agbo baba ri buwa agbo e ti o mara gbayagi yagi babe kin lo se